ẹ̀yin tèmi ní báyìí ìkan lára àwọn ẹbí ìyàwó Odunlade Adekola wọ́n ti Faraya o kódà ṣe ni wọ́n fa tí ẹ̀ yọ tí wọ́n fẹ́ gbẹ ẹ̀jẹ̀ lára Odunlade Adekola. Wọ́n nírú àwọn àpáàrere burúkú wo òní ń bá ìyàwó rẹ̀ dá lórí ìyàwó ẹlẹ́ẹ̀kejì. ẹ̀yin èèyàn ó gbẹnu tán ó lẹ́tìkẹ́ kódà arákùnrin náà kò lóun ò mú fọ́tí létí Odunlade Adekola. ẹ jẹ́ kémi àti yín ẹ jẹ́ ká jọ wo nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò ọ̀hún. ẹ jẹ́ ń súnmọ́ yín. ẹ lọ ń ṣe second wife kí ló ṣe last born ẹ rí title mi àbí ṣé láwọn òbí mo. fíìmù yẹn ni title fíìmù yẹn ni. ẹni tó jẹ́ pé sísítà mi tí mò ń sọ ìyàwó náà fi ọyàn lẹ́tẹ̀ẹ́ mi fi mú ẹni tí ò mọ ọyàn púpọ̀ tó fọ oúnjẹ tó pọ̀ púpọ̀ lẹ́fẹ̀ẹ́ tó fi lẹ́fẹ̀ẹ́ mi. ìyá tó yin inú àgbélé kan náà ti jọ bí. mi ò dá mọ̀ náà mo ti lose memory ẹ̀yin wá lọ ń ṣe second wife mo ti àrò bẹ́yìn náà fẹ́ nu fíìmù yẹn ní pẹ́yìn gẹ́gẹ́ ní second wife. pé mi ní sẹ́ wọ́n ṣe fi mi lè mo ní máa jẹ́ second. tí n bá dàgbà tí bóyá lè gbọ́ pé Ọlọ́run kéde pẹ́ fẹ́ lọ ẹ fẹ́ di pásítọ̀ ni o. kí ló ṣẹlẹ̀ kí kìlómítà ni kí ló ṣe yín. wọ́n fi mí lẹ́bù. ṣé mo bá yín ṣe ta ni ẹja wèrè ni sà. Ozen ta ni ẹ. ṣoṣo mi ta ni ẹ. Ozen náà bẹ́ẹ̀ mú gàrí sí gbogbo bí yóò tán. makeup ni makeup burúkú. ṣọkọ ṣọlá. Ozen ẹ bọ́ báyìí. sorry. ẹ bọ́ báyìí. Ozen kí ló ṣe é náà. kí ni sẹ́kọ̀ báyìí kò sí náà lọ́jọ́ yẹn. ẹ fi àgbà yẹn. Ozen ni Ozen. tó bá tó bá. Ozen jọjọ. ó dà jọ máa dìde máa. ẹ mọ̀ pé ẹ ti ní máa. sọ mí nìyẹn ni kí ló tẹ̀ ń wọ̀rọ̀ náà kí ló tẹ̀ ń wọ̀rọ̀.